Ola Oba to la na Oba to le ni Oba to ni Ola to mbo Joba kabaru zati Ade mi kabari wonda Opo die Joba pa fujile Oba olola Kafik bakrami hao, oba lola Kafik luki kizi, kafik wale mole Iku kwa ide wa mo, pata kifuji yo Kimuchu imu ziki brande Kipo kwa ye yuale mokwe Tambansa, Fujilazi koyi yo, Tandeo konyo, Oshu pangere yo. Tambansa, Fujilazi koyi yo, Tandeo konyo, Oshu pangere yo. Oshu patambansa, Fujilazi koyi, Tandeo konyo, Oshu pangere yo. Tambansa, Fujilazi koyi yo, Tandeo konyo, Oshu pangere yo. Ojuban Premiership na fi dije ni England o. Ariwo po. La Liga na fi dije Spain o. Syria e na fi dije Italy o. Bundesliga na fi dije Germany o. Ligue 1 na fi dije France o. Ton bagba ton wa ko qualifies jo. Automatically o ti wa di Champions League. Preliminary wa pe wa pe quarter lo lati quarter a wo semi final lo ti champion ba wa wa champion pa bi Madrid se boju boro saje oga gba no ma wa pada wa pe fun premiership won fi dije ni England ni la liga won fi dije Spain ni Syria e won fi dije ni Italy ni Bundesliga won fi dije Germany ni Ligue 1 won fi dije France ni ton bagba ton wa ko qualify jo automatically won ti wa di Champions League preliminary won pe won wo quarter lo quarter final won final lo ti champion ba ti wa no champion pa bi Madrid se boju bure saje o ka gba no ma wa pada wa pe fun Eja se dada Dada ma soro to ba mo gogun Premiership won fi dije ni England ni La Liga won fi dije Spain ni Syria e won fi dije ni Italy ni Bundesliga won fi dije Germany ni Ligue 1 won fi dije France ni Ton bagba ton wa ko qualify jo automatically won ti wa di Champions League Preliminary wa se wa wo quarter lo quarter final wa wo semi final lo ti champion ba ti wa no champion pa bi Madrid se boju bore saje o ga gba no ma wa pada wa pe fun abisi obo paso tu Eban po lo jewo jewo asit Ogoro Sharafa ma ngule marora Omo ba ba wasila Oma la mi pasu uma wonda Eri premiership won fi dije ni England ni La Liga won fi dije Spain ni Syria e won fi dije ni Italy ni Bundesliga won fi dije Germany ni Ligue 1 won fi dije France ni
Tamba gba ton wa ko qualify. Automatically you want to win the Champions League. Preliminary wa se wa wo quarter lo. Quarter final wa wo semi final lo. Ti champion ba ti wa no champion pa. Bi Madrid se boju goro seje. Oka gba no ma wa pada wa fe fun. Scorpion, a chef for you there. If you are no Scorpion, Upo, Upo, Jesus. A chef on a pool, a chef on dollar. Iki, Ile, Uruki. Risari don papa ni lolo ni champion ni musically o sise di star ni lati star o sise di super ni lati super o di je wo mega ni mentally o ti wa bi alojonu legendary o ti wa pada debora osha ari oju basairi yen. Sari don papa ni lolo ni champion ni musically o sise di star ni lati star o sise di super ni lati super o DJ wo mega ni mega ni o ti wa di alojonu legendary o ti wa pada debora saba e mo ju basairi ni oborin to jina bi Messi Ota bi Ronaldo Mosuma Gabi obori ju kora lo Rosiski ninu lori o lele ba o Lampard ninu lori yebelu E moju masairi ni obori to jina bi Messi Ota bi Ronaldo Mosuma Gabi obori ju kora lo Rosiski ninu lori o lele ba o Lampard ninu lori yebelu Eni na le Champions night Ala Champions don bi la wa wa Emi pelu ala bi pass un ma wonder la jo nbe ni bileni Champion meji to ti jagun jagun ton di champion Gera magbera Bo se un na ma sane yen Premiership won fi DJ ni England ni La Liga won fi DJ Spain ni Serie A won fi DJ ni Italy ni Bundesliga won fi DJ Germany ni Ligue 1 won fi DJ France ni Ton ba gba ton wa ko qualify jo Automatically, what you want the Champions League? Preliminary, what she want was quarter lo. Quarter final, what was semi final lo. The champion, but you want no champion pa. Be Madrid, she boju puro shaje. Ewo, oka gba no ma wa pada pe fe fun. Akara da kro fe da la la ori wa jojo Pe ma de le da bi ala ra ilu wa jojo Ko ma de le da bi ala ra ilu wa jojo Sang dong ti ka de re o bi se bu ni Ariwo ko si to ba wa egba Sai don bi ka de re o o bi se bu ni Belo la fe ka se ninu ya de pele Belo la fe ka se ninu ya de pele o Mo ti ko re ku pa te to ti lele peje
Master Blaster mi le ku, o ji mi bi won le gan. Lori papa isere Premiership mo fi dije ni England ni La Liga mo fi dije Spain ni Serie A mo fi dije ni Italy ni Bundesliga mo fi dije Germany ni Ligue 1 mo fi dije France ni Papa pa to wa go qualify What's in the Champions League? Preliminary, what she want to quarter no? What a final, what was semi-final no? The champion, but she want to champion pa? Be my baby, she want to do Uro Shaje. Oka Agba, no ma wa pada, baby, fo. Oni wa ka ni mi ta le gbodo lo ni o mo ra ona kon bi olola ju ni bo o mi o se mo bi ati o ko se mi bi okele apo yi mo se je lalai mo bi en mi bi te gwa Papa, you go, she get a lie, Pepo, and not in the boat, and what? The Milan, who phone, and no lorry, Baba Zulia. Pere, why don't you put it on? And in the wabo, woman, I got a lie, Champions can sit up here, wow. Let me follow up. If I saw my wonder, I did not put up your little head again. Thank you.
Lọ́jọ́ sọ pé tó bá ń sọ Fuji lásìkò yìí o, ta ni ó kó yan oṣù pa kéré o. Ta bá ń sọ Fuji lásìkò yìí o, ta ni ó kó yan oṣù pa kéré o. Àmì sẹ́ tá bá ń sọ Fuji lásìkò yìí o, ta ni ó kó yan oṣù pa kéré o. Sàbáṣà Fuji lásìkò yìí o, sàdé ọkọ yan oṣù pa kéré o. Oṣù pa di sẹ́nu wo ni wíwúdà ni jẹ́tù na mi kọ́mbì ni bọ́nà stone. Sàbáṣà Fuji lásìkò yìí o, sàdé ọkọ yan oṣù pa kéré o. Ariwo kọ́ ni mísíkì, ariwo kọ́ ni mísíkì. Oṣù pàdé sánú, wé ni bí udarí jẹ́tù, na mi kọ́mbì ni bọ́nà stone. Tá bá ń sọ Fuji lásìkò yìí o, ta ni ó kó yan oṣù pa kéré o. Kọ́mọ̀lọ́bẹ̀, wọ́n fẹ́ gbàrà lọ́wọ́ alára ìrọ̀nà pa. Bangbara John Deli Basha Irana Pa. Mwafe Bara Lawa Alara Irana Pa. Bangbara John Deli Basha Irana Pa. Automatically, what you want is Champions League.
preliminary wa se wa wo quarter lo quarter final wa wo semi final lo ti champion ba si wa lo champion pa bi ma ni ji se boju oro saje o ka gba na ma wa pa ga pe fe fu eh shori eleke na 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 lo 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 sayi ji ni no lori oba o ti be fe la o se pe o ti se to to eh mo do bi mi ni Saidi ni bolo ti ma shiri ibalu Saidi ni dolori oba o si gbe fe lo O je ri O la Saidi ni dolori oba o si gbe fe lo Ora Saidi la go shalawa to fi gbo mo lo Saidi la go shalawa to fi so mo lo Saidi biko lati le lo ti le won pa Saidi biko lati le lo si le won pa Eh mo ju pa Saidi ni Sari do papa ni lo lori champion ni Osali o ti wa di star lati star O si sha di super ni lati super o ti je won mega ni Magali o ti wa di alujonu Legendary o ti wa pada debora Adisa bakin si lele le la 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 Saidi o si be wamba Mr. Sport look where I was you be ari woko O ti wa sa bla bla wa Ka ti pe sere baba Julia Emi pelu alabi fasuma wonder Saidi laku ale awa Deyo ba kwaro wo lo mo se o Mr. Backman Deyo bo so de ti je ma ja sola Ajoju olufi mo gbo Abuja ku kale Deyo ju pa Saidi mo bori Ku kale gbe gbe na baro Deyo la biye Piye ko ti je ma ja sola ola Dejo ti kala mi kola bota Kola bota mo kola Dejo Isaac mo kola Dejo Shogo mo kola Dejo ti so feel happy bu wo se un Dejo su pasa yi de mo bo re mo Ejo adekunle mi ma ki pelu oseun Adekunle ma ki pelu o Ejo su pa sai ni mo bori Wa lo su pa mi ogba ku e orare o wa le ti be lo fi fun Mi ogba ku e orare o wa le ti be lo fi fun Orare o wa le ti be lo fi fun Sori ni talawa wo kon ko sa o Aya lo su pa mi ogba ku e orare o wa le ti be lo fi fun mi ogba ku e orare o wa le ti be lo fi fun o taraka o se si o gbowo lapo lati jeun o taraka o se si o gbowo lapo lati jeun wa lo taraka o se si o gbowo lapo lati jeun o taraka o se si o gbowo lapo lati jeun wa lo su pa mi ogba ku e orare o wa le ti be lo fi fun mi ogba ku e orare o wa le Taraka o se si o gbowo lapo lati jeun o saraka o se si o gbowo lapo lati jeun wa wa lawo tan badun fuji wa sani asi sani o ba o se sani simone sori wa awon san badun fuji wa o ba o se ta simone sori wa ila yesu ku ko po lesia o si papo
wala wala fi alara wa awon ta fa ni opola konara wa awala fi alara wa awon ta fa ni opola konara wa waza ma wala fi alara wa awon ta fa ni opola konara Champions, but be my dear, they should put a shadow. Oh, God, my mama, what part of the people?